I'm not guilty. It's my wife who is the disobedient one. My wife is not only disobedient, she's seductive. She disobeyed you and then got me into trouble. So, also partake of the forbidden fruit. When the Almighty God responded, we could see God telling Adam, number one, you are the one I told. You are the one I gave the original instruction to. On that, definitely, you are guilty. Number two, you said the woman I gave you. It is because I saw that you were alone that I decided to help you. I helped you, now you are proved to be an ingrate. By the time you are pointing at someone else to be wrong, check and you will see the problems in your own life. And then God turned to Eve. Eve, why have you done this? Eve said, no, me, I'm innocent. It is the snake, the serpent, that is the guilty one. As if the Almighty God talks to her, God will say, woman, number one, what are you doing by the forbidden tree? Away from your husband. Number two, you misquoted me. What I said is that you shouldn't eat the tree. You shouldn't eat the forbidden fruit. You added that I said you shouldn't touch it. I didn't say that. What I said is, if you eat, you will die. You quoted me and said, lest you die. And so when you see the punishment that Eve got, you will understand. She was saying she was innocent. It is the devil, is the troublemaker. And so I should let go. But she got some very tough punishment for our action. It will interest you to know that the only one who didn't try to shift blame is the devil. The devil didn't say somebody else is guilty, but he still got his own punishment. That's one example. Another example you will find where you should be careful in judging others is in 2 Samuel chapter 12. From verse 1 to 14, 2 Samuel chapter 12 from verse 1 to 14, God has sent a prophet to a king to go and tell him that what he had done was wrong and God is about to pronounce judgment. But the prophet was a very wise man. Because kings were very powerful in those days, they cut off the head of the prophet. He allowed the king to pronounce the judgment on himself by telling him a story. By the time he finished telling the story, the king said, the man who did that thing must surely die. And then the prophet turned around and said, you are the man. You know the story very well. Many a times when you are trying to accuse someone else, the problem is actually with you. Particularly parents versus children. You see your children behaving in a certain manner, check yourself.
almost invariably, they are merely reflecting you, maybe in a magnified manner. So before you go down too hard on your child, check yourself. But probably the most classical of all examples is found in Matthew 25 from verse 14 to 30. Matthew 25 from verse 14 to 30 is the story of talents. The Bible says there is a king who gave 5 talents to one, 2 to another, 1 to one fellow. The one with 5 traded with the 5, gained 5 more. The one with 2 traded with 2, gained 2 more. The one with 1 went and hid his own. When the king came back and was taking records with them, the one with 1 talent came and said, "You are the guilty one, sir. One gave everybody more talent than you gave me. You are guilty. Number 2, I know you. You're a wicked man. I know you. You always reap where you don't sow. It's because I know the kind of person you are, that's why I went and I hid your talent. So, you want your talent back? Take your talent." This story was told to really tell us that some of us, many a times, we even go as far as fighting fault with God, telling him, "The way I'm behaving is because of you. You are the guilty one. You are the one who made me the way I am. I overeat because you make my stomach too large. I oversleep because you are the one. You are generous with the gift of sleep. I'm a failure because you didn't give me good brain," etc., etc. As a matter of fact, when you see some women doing makeup, what they're actually telling God is, "You didn't do a good job. All I'm trying to do is correct you." When God responded to the one with only 1 talent, he said, "And when you know how bad I am, you know I'm wicked, you know I will reap where I don't sow, at least you could have done something with my talent. You should have given it into the bank. At least when I return, they would have given me interest. Next time you are tempted to judge God, be careful, because the result is not going to be very pleasant. Like I said in one of the sermons recently, when you go to God in prayer, don't go telling him how good you are. "God, what's wrong with you? I pay my tithe. I give my offering. I study the Bible. I pray. Why have you not answered my prayers? What kind of God are you?" Be careful, because if he turns around to tell you how bad you are, the result might not be very pleasant. He said, rather than ever accuse God, ask him for mercy. Because when you consider everything, instead of judging anybody else, it is yourself that should be judged. And if you judge yourself correctly, you'll be amazed at how many things in your life requires improvement.
So I pray this morning that again we will look inwards, take a close look at ourselves, and just cry to God for mercy. And I pray be merciful to us in Jesus' name. Amen. Amen. Thank you. If you only pay, ilé ibi tó ti wá náà gánà ọ̀pọ̀tí kó sí yàtọ̀ láàrin àwọn òbí àtajá bó ní ká má dà nílẹ́jọ́ ká má bà dá wà lẹ́jọ́ àwọn àgbà pòwe yẹn wọ́n sọ wípé tó o bá nà kàkà sẹ́nìkan mẹ́rin tó kù nínú ka márùn yẹn ìwọ ló dojúkọ o tó o bá lo rí àìdá ẹnìkan tó o bá rẹni fìtì àìjẹ lẹnu o làwọn àgbà ṣe ń pa lóhùn wípé ìpakọ onípakọ láàrin o ẹni ẹlẹni ló ń bá ní rí tẹni orí lágbájá o níwà ọ̀dà yẹra ẹ wò pàápàá bàtàwọn òbí tá ń bá ń sọ̀rọ̀ pé àwọn rí kinní kan nínú ayé ọmọ tí ò rí bó ṣe kó rí ṣe bí inú ẹ náà ló ti jáde o bá wo rẹ dáadáa wà rí wípé ìwà tiẹ òun lọmọ yẹn kà wà bá wọ bá fẹ dáadáa bá sọdí ńlá ìgbà tí ọlọ́run wá sí ọgbà ídẹ́nì tó wá bá àwọn ará bí pé mo gbọ́ pé ẹ jẹ èso tí mo ní kẹ má jẹ kí ló dé ádámù ádámù ní èmi kọ́ o ìyàwó tó fẹ́ fún mi òun ló fa wàhálà o ifá ló lè bi èmi tẹ́ ń wò yẹn panápaná ni mo dúró ọlọ́run ní ifá kọ́ ni mo sọ̀rọ̀ fún ìwọ ni ó tún wá sọ ní ìsìn wípé ìyàwó tí mo fún ẹ ló fa wàhálà ẹ̀yìn ẹ rí wípé nígbà mo ṣe é lóore tí mo ní kò má nìkan rò ó ó wá ń fore sún mi ní ìsìn ẹsẹ̀ wá ó wá ń pelé sí ìgbà tí wọ́n sọ pé éfà kí ló dé tí wọ́n ṣe lè ó léjò ló tán èjò tẹ̀ ìkíní kí ni wọ́n gan ṣe nídìí igi yẹn ná igi tí a ní kẹ má jẹ èso èkejì o fi o tọkọ ẹ ṣe fẹsọ pa ni ọkọ ẹ wo bi ti ọkọ ẹ wa ni o ẹjọ wa ni ìbá dira díẹ fejò kó tó ṣiṣẹ tó ṣe ìkẹta ń bọ tún máa sọrọ fejò ohun tí mo wí kọ ló wí òfin kún ohun tí mo sọ ni pé ẹ má jèso yóò ìwọ fi kún wípé o ní kí máa ní ká má fọ ọkàn òun ni ìjìyà ádámù àti ìfàfẹ́ pọ̀ tó bó ṣe pọ̀ tó. Tí ádámù ọkàn sọ pé a máa làágùn kó tó jẹun ìmọ̀ ifá tó tún ní kí òun ṣe òun wẹ̀ mọ́ a sọ wípé kó tó máa bímọ ìnira yẹn a máa ga ẹ̀yìn tó dẹ̀ ti bímọ rí ẹ̀mọ̀ bọ́rọ̀ ṣe rí ọba kan wá wà wọ́n pè ní dáfídì ó ṣe àṣemáṣe ọlọ́run wá wòlíì kan pé kó lọ sọ fún pé ohun tó dẹ̀ ṣe yẹn ò dẹ̀ dá o wàá dẹ̀ jìyà ẹ o wọ́n wòlíì mọ̀ pé àwọn ọba láyé ìjọ yẹn wọ́n máa ń gé orí wòlíì sọnù tó ń bá dọ̀dọ̀ ọ̀gbẹ́ni tó ò sọ pé lẹ́wọ̀n kábíyèsí ìjìyà ń bọ̀ tó máa ga lórí kábíyèsí mọ́ lọ sọ pé kí ìjìyà tẹ̀sí tó fẹ́rẹ̀ kápọ́nkúrú ẹ̀ kúrò náà ó débẹ̀ ó pòwe fún ó sọ̀tọ̀ kan fún tẹ́rí pé ẹnìkan ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn àgùntàn
ẹnì kan wá wà ẹyọ àkùtà kékeré kan ló ní àlejò ẹni ńlá yẹn wá dé dípò kó mú nínú àkùtà tiẹ̀ ó bá lọ mú ti ẹni ẹlẹ́ni tó jẹ́ ẹyọ kan ló ní ó wá fi ṣàlejò. Dáfídì bọ́ ẹnì kan ṣe rú ẹ̀ ó ní ikú ló máa kú kò lè ní ẹ̀yìn ní sáà ẹ̀yìn lókùnrin náà kò sóhun tẹ́ ẹ̀ ní ẹ̀tún lọ mú ìyàwó ẹni tó jẹ́ ìyàwó kan fẹ́ náà lóhun kan tó ní tó lè lóhun gbójúlé láyé àti lọ́run ìwọ lọ sọ wípé ẹni tó ṣe ẹsẹ̀ yẹn ò ojúkú ló máa kú so ló bá dá ẹlòmíràn lẹ́jọ́ máa retí nípa ìdájọ́ bá ń bọ̀ eléyìí tó ṣe wá sí pabambari ẹni ìtàn àwọn tálẹ́ǹtì ọlọ́run fẹ́nìkan ní márùn-ún ó fẹ́nìkan ní méjì ó fẹ́nìkan lẹ́yọkan ẹ̀hàn ní márùn-ún ó fi tẹ̀ ṣòwò ó jèrè márùn-ún ẹlẹ́yìn méjì ó fi tẹ̀ ṣòwò ó jèrè méjì eléyìí ẹlẹ́yọkan yẹn máa wá ní ọ̀gá báwo ni o òun mọ̀ ẹ̀ òun mọ̀ pé òróró ènìyàn ni ẹ́ àgbà lọ́wọ́ mẹ́rin ni ẹ́ bètò ọba fúnrúpìn sí ló ti fẹ́ kúrè ọmọ ṣe lọ́gbọ́n tálẹ́ǹtì ẹ̀ tí mo rí mọ́lẹ̀ o aláwọ̀ ni ẹ̀ bó mọ̀ pé bẹ́ẹ̀ ni mo jẹ́ tí ò bá dẹ̀ lọ fowó mi sí báǹkì bá ń bá padà dé ṣe á fún mi léèrè díẹ̀ lórí ẹ̀ ẹ bá kàtà ẹ délẹ̀ ẹ mọ tó ṣẹlẹ̀ ẹyọ tálẹ́ǹtì kan tó ní wọ́n gbà lọ́wọ́ ẹ̀ kí wọ́n bá gbà lọ́wọ́ ẹ̀ gẹ́ ìbámu náà wọ́n ní kán jù sínú òkùnkùn gbèrègbèrè yẹn ìgbè kan wà ní ọgbà ẹ̀wọ̀n máa ń pè ní solitary confinement wọ́n á ju olú ẹ̀ sínú yàrá tí ò sí wíńdò tí ò sí ìmọ́lẹ̀ kankan inú òkùnkùn ló máa wà àwọn tí ọ̀rọ̀ wọn bá lé la máa ju sílẹ̀ nígbà bá fi máa sílẹ̀ kùnkùn bóyá lẹ́yìn oṣù kan tó bá rí ìmọ́lẹ̀ báyà á pa ojú ẹ̀ dì mí nítorí ojú ẹ̀ ò ní lè wo ìmọ́lẹ̀ mọ́ ọ̀pọ̀lọpọ̀ wa ló máa ń dá ọlọ́run lẹ́jọ́ o a máa ń kà sí pé ìwọ náà ló dá mi dé ilé tó bá jẹ́ pé ó fẹ́mi náà lọ́pọlọ ni èmi náà bá kàwé ó fún mi lọ́pọlọ ṣùgbọ́n mi ò róbi tó máa rán mi lọ òun ni mo ṣe wá di ẹni tó ń ṣe ọmọ ọ̀dọ̀ ẹ má dá ọlọ́run lẹ́jọ́ o torí tó bá kójú wo lẹ̀ tó sọ pé èmi ni mo jẹ̀bi ẹ ọtí dá káwá wẹ níjàre inú èmi rẹ̀ ń gbà yẹn òun ni mo ṣe sọ pé tẹ́nìkà bá lọ sọ́dọ̀ ọlọ́run tó o fẹ́ lọ gbàdúrà má máa tòtòtò tó obìnrin kan wá bá mi lọ́jọ́ sannde tó kọjá kí ló sọ ọlọ́run gan kí ènìyàn ṣe tó o kò ṣe òun sọ̀dá mẹ́wàá òun ta ọrẹ tíṣẹ́ ọlọ́run bá dílé wàá dìde ó ti gbàgbé pé òun ti sọ fún mi pé ilé ọkọ̀ kẹta lòun wà ọkọ̀ àkọ́kọ́ ṣe bẹ̀ sí síwáwò tó ń kọ́ lẹ̀ tó ń fẹ́ kejì tí kejì yẹn tó ṣe lé tó ṣe tọ̀ tó ń lọ lé kẹ́kọ̀ọ́ òun ló fẹ́ lára ẹ̀sọ́ mi ò mọ́ rí ló wá ní gbogbo nǹkan wákàtà lè mọ́ ọ́n ló wá ní ìwọ ìrànlọ́wọ́síà ìrànlọ́wọ́síà ọlọ́run yẹn béèrè lọ́wọ́ ọlọ́run yẹn gan pé kí ló dé kí náà ṣe tó òun ò ṣe mo sọ mo pé tó fẹ́ kó tọ́ yẹn lọ́tọ́rọ̀ àná ẹni tó wà wájú yín ẹ̀ lórí àdúrà mi ni olúwa ṣàánú mi o àwọn àgbà ní ìpàkọ́ onípàkọ́ láàrin ẹni ẹlẹ́ni ló ń bá ní rí tẹni dáfídì ní olúwa ìbáwá ìwọ ìbá má sàmì ẹsẹ táde ìbá dúró àwọn àgbà ní èèyàn yìí máa ń rìn kórí má jì ọmọdé òun ẹ̀kọ́ jẹ kó má ra lẹ́nu olúwa ṣàánú mi o ẹ jẹ ká lọ gbàdúrà.
I'm going to go.